Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹ̀dùn tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. Ìlú Ẹ̀gbá máa bí títí bàbá Gbàgede Ìmọ̀ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀wọ̀ bíi tèkùtì alihamudulilayi ní bàbá Gbàgede Ìmọ̀ ń ṣe o. Alhaji Sabrur Adébẹ́jọ Aláwìyí ọmọ bàbá tíṣà lábẹ́kúta tí gbogbo yín mọ̀ sí bàbá Gbàgede Ìmọ̀. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o Saturday 19th April of 2025. Níbi tí àwọn ọ̀tọ̀kùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá Gbàgede Ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá mẹ́fà 6,000 naira, ọ̀pá mẹ́rin 4,000 naira. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá Gbàgede Ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdíòrì, iléeṣẹ́ àwo Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ tá a yòó tá a mu tá a tún dì lọ́lẹ̀. April 19 ní o April 19 2025 ní bàbá Gbàgede Ìmọ̀ sílé. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà. Ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 081 30 67 23 61 081 30 67 23 61. Bàbá Gbàgede Ìmọ̀ ló ń wí pé ìrí akárí o. Ẹ wá kan fìdílé tàbí ká fìdílé nǹkan kẹjá jọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ láti ẹnu bàbá Gbàgede Ìmọ̀ Aláwìyí Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà Lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí bàbá Gbàgede Ìmọ̀. Orí ìkànnì BGI TV bàbá Gbàgede Ìmọ̀ TV náà la wà lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyí Adébáyọ̀ lórí Facebook àti Gbàgede Ìmọ̀ _22 lórí Instagram. A sì wà lórí bàbá Gbàgede lórí TikTok. Ẹ lọ wo bàbá Gbàgede, ẹ bá wa ń bẹ lórí TikTok. Lónìí àwòdì òkè kò mọ̀ bára lẹ̀ ń wò ó. Sẹ́ni tí ò ló ń jẹjẹ bẹ́ẹ̀ bínú yẹn ṣe burú tó a sì ráwọn tó jẹ́ pé it's too much. Kéèyàn kọ́kọ́ dẹ̀ kó owó títí kó tiẹ̀ má láàánú káànú èèyàn má ṣe. Emefiele kan náà yìí la bá mọ́tò bíi 5,000 tóun nìkan lọ rà torí bó fẹ́ kà fún ibo ló kó máa mọ́tò yẹn sí pàpà náà. Tó lébẹ̀lì ẹ̀ nígbà tó fẹ́ ṣe president gbà yẹn. Ibo ló ti rówó torí kó jẹ central bank governor. A simple so tẹnita mo tẹ̀ tó máa tún sọ tẹnita ṣìírí ẹ̀ tún láàrí yẹn. Gbàgbégerú Emefiele sí kùnú ìjọba àtijọba tó lọ. Bẹ́ẹ̀ bá ń probo ní kálukú tẹ̀ tún di wọn. Kódà tọ́ bá ní kọ́ máa gbowó lọ́wọ́ àwọn political functionaries wà láì. Owó tí Nàìjíríà jẹ látijọ́ yìí wọ́n á sọ lẹ́sẹ̀kẹsẹ̀. A dẹ̀ tún sì máa ní extra owó tá a máa ná in the next 20 years. Budget wa in the next 20 years. Nàìjíríà máa make a máa kó lẹ̀ báyìí. Tó bá ní kó máa gba owó wa lọ́wọ́ àwọn tí wọ́n kówó wa náà. I wouldn't blame Kenny at all. I wouldn't blame her. Ẹ wo gbogbo bí ìlú ṣe rí. Ọ̀gá mi kan lánàá kò lè láhùn fún mi pé kí n wá gbé òun. Ẹ lọ nígbà wo ló fẹ́ jáde náà? Mo ní mo ti múra bíṣẹ́. Okay. Tó bá ti lọ kó pè mí mo lókè sá afẹ́ lọ blọ́ọ̀kù mi mọ́nà bí tí máa gbà ní ẹ̀sà mo ti lọ olókè òkè ń bọ̀ ló bá lọ blọ́ọ̀kù mi mọ́nà ọbẹ̀ má bọ̀ wá pàdé mi lọ́nà kí á ló sílẹ̀kùn ló wọlé unapu ló sì lọ lálábàtà gbà mo rí bẹ́ẹ̀ mo kọ́ gbé lọ alábàtà yẹn náà mo ṣẹ̀ṣẹ̀ wá ń padà bọ̀ wá síbi iṣẹ́ kò sí owó epo tó fẹ́ fi lè po
àwa lọ lọ́nà wọn á fi style ẹ̀sà mọ́tò yín kọ́ ọlọ́láwìyé ní Nàìjíríà ti kọ lòbè ní Nàìjíríà kọ lòbè ó ní yẹn fẹ́yìn professor ó láwọn ò profẹ́ kankan mọ́ mo mérí títí. Look at the way we are treating our own finest, brilliant educationist. Àwọn tó ti fara jìyà. Ẹ wo future wa rádaràda. Ẹ wọ́n àwọn tá a fẹ́ ní kán wá gbapò. Ẹ wọ́n àwọn tá a fẹ́ ní kán wá di future mu. Púpọ̀ ni wọ́n wà léléwé ran. Ọmọ 20 years, ọmọ 18, ọmọ 15, ọmọ 16. Kí ni wọ́n ṣe? Money rituals. The higher unemployment, the higher crime in that country. Crime rate yẹn máa high sí ni. Níjọ́ wo la fẹ́ ṣe yẹn gbà? Àwọn èèyàn ń wò wá. Foreigners are watching us. That is why people are refusing to be identified with that country. Ṣé rò pé tá a bá tú gbogbo foreign countries káàkiri àlè náà tó máa ran Nàìjíríà lọ́wọ́ ni? They are not ready because wọ́n mọ kí ló fa wàhálà wa, kí ló fa ṣubú Nàìjíríà. Gullibility ló fà. Our leaders are too gullible for worldly things, and there is no single bí church ṣe pọ̀ tó bí mọ́sálásí ṣe pọ̀ tó bí ilé ìṣẹ̀ṣẹ̀ ṣe pọ̀ tó kò sí payọ̀ Ọlọ́run rárá nílùú ìrara. ẹ̀yin èèyàn mi èmi ni ọmọ yín tòótọ́ Mariam Aláoyè Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀ àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí yìí tó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí òun ló ní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí òun ó wá pẹ̀lú full bag of rice oní 200,000 lòun, àní oní 120,000, àdẹ̀ní oní 50,000. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe rí oríṣiríṣi ìtó lẹ́ja, ìtó ní mílù, ìtó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú àwẹ̀ yìí. Ìta àti print sí, ìta print sí. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́ ẹ kàn sí wa lórí fún phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem. Orúkọ mi Sunday Adé mo ti gbóyún mọ́ Sunday Igboho. Ìdí tí ó ṣe wà very important tó ṣe kókó ká gba Yorùbá nìṣẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà yẹn tí ò jọra wọn. Tó lè jẹ́ pé ọmọ ẹlẹ́ran wa oúnjẹ egun, ọmọ aláṣọ wa àkísà ló ń wọ̀. Ẹ̀yin náà wọlé nísìnyí gbogbo ìlú káàkiri pàápàá kódà gan kámọ́ tiẹ̀ sọ pé ní Nàìjíríà nìkan ní gbogbo Áfíríkà Nàìjíríà àníná àlómi kò sí security kò sí healthcare kò sí nǹkan kan tá a lè sọ pé ohun tó fi wá lọ́kàn balẹ̀ tá a fi sọ pé ó yẹ ká sì wà pẹ̀lú Nàìjíríà lélẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a dẹ̀ ń tẹ̀lé yìí gbogbo nǹkan lọ́nà fún wa lórílẹ̀ wa àlépo àní gold àní marble many things nǹkan la ní àní kòkó tá a lè fi túlù wa ṣe túlù wa dẹ̀ máa wà òkè tó jẹ́ pé gbogbo àwa tá a jọ mọ nílùú ó yẹ kọ́kẹ́ wa balẹ̀ kò sí nǹkan tá a fẹ́ mọ́ lọ sí nílùú olùkáàkiri ìlú òkè òkun káàkiri pàápàá jùlọ gba ọmọ wa káàkiri ayé tí wọ́n kàn wà tó ń ṣe wàhálà káàkiri ìlú bí ẹ bá ti ẹ̀ pìtì tàwa tá à ń gbé pẹ̀lú ilẹ̀ Yorùbá ó yẹ kẹ́ pìtì àwọn tó ń jáde kúrò nílùú tó ń lọ ń ṣerú ìlú àjòjì tó ń lọ ń ṣe wàhálà ń bẹ̀. So ìdí nìyí tí o bá gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ká fọwọ́sowọ́pọ̀ kájọ fọwọ́sowọ́pọ̀ papọ̀ kájọ jàfẹ́tọ̀ wa
káwa wá sí máa kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Start before you are ready. Start before you are ready. A ti start báyìí. A dẹ̀ ti wá ready láti ṣe kíni, láti kúrò ní orílẹ̀-èdè location 419 tí àwọn òyìnbó fi tipátipá so wá pọ̀. Kí ni mo mú wá síwájú yín lónìí? Opportunity. Ẹ kúkú ti mọ̀ mí right from time pé nǹkan tí ó bá máa ṣe àǹfààní fún ìran ọmọ Yorùbá, òun ni mo máa mú wá síwájú ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko àti ní ẹ̀yìn odi. Ọ̀rọ̀ cryptocurrency, báwo ni a ṣe fẹ́ ní àkójọ? Báwo la ṣe fẹ́ ran orílẹ̀-èdè wa lọ́wọ́? Báwo la ṣe fẹ́ gbáradì láti lo technology nígbà tí a bá gba òmìnira tán? Nítorí pé òmìnira yẹn ó ti dé tán, ẹ ṣáà mọ̀ pé rally ń bọ̀ lọ́wọ́lọ́wọ́, but wọn àìtí ní bẹ síta nítorí àwọn alamí tó wà láàrin wa. Tí wọ́n bá ti mọ date, ìgbà yẹn ló máa fẹ́. Ẹ ṣáà mọ̀ bí ó ṣe ṣẹlẹ̀ ní gbogbo 2022 wọn, àwọn oní 2022 ó ti yé yín. So a fẹ́ kí wọ́n mọ date ọjọ́ tí a máa jáde, but tá bá ti jáde, òun ni àkọlé tọ́pìkì èní tó jẹ́ start before you are ready. We are starting. Be it bóyá a mọ time ni o, bóyá a mọ date ni, but we are starting. We are going to start soon. Tá bá ti wá start, ìgbà yẹn ni gbogbo wa ṣẹ̀ṣẹ̀ máa wá ready. But I start yẹn, òun ló lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Ṣó ti yé yín? I start, òun ló lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn. So a fẹ́ tún ṣe the same mistake tí a ṣe ní ọdún 2022, 2023, but 2025 yìí, perfection ni ó máa jẹ́ fún gbogbo àwa ìran Yorùbá. Perfection. Ẹ bá mi máa share program yìí nítorí pé ó ní ṣe pẹ̀lú bí a ṣe fẹ́ ranra wa lọ́wọ́. Bí ẹ̀yin gangan fúnra yín ṣe máa ranra yín lọ́wọ́. Bí ẹ ṣe máa ranra yín lọ́wọ́, nǹkan tí ètò yìí tó dálé lórí nìyẹn. Ẹ pe àwọn èèyàn wọlé, ẹ jẹ́ káwọn èèyàn wọlé, ẹ jẹ́ ká pọ̀ ju bí a ṣe pọ̀ yìí, bá ṣe wà yìí lọ. About 20 people ti wà lórí live streaming wa. Ẹ̀yin tẹ́ ń darapọ̀, mo kí yín o. You're welcome to Yoruba World Media and Yagboyaju TV. Ẹ̀yin tẹ́ bá ń wò mí lórí Yagboyaju TV, tẹ́ tún ń wò mí náà lórí Yoruba World Media, nǹkan náà ni. Ẹ try tí ẹ bá ti subscribe, ẹ subscribe, kẹ́ follow wa lórí gbogbo social media platform so that a lè já yín tán, àní sọ di later. Gbogbo bó bá ṣe ń lọ ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá nígbà tá bá bẹ̀rẹ̀ rally wa, gbogbo ẹ̀ lẹ́wọ̀n máa rí wò lórí Yoruba World Media àti lórí Koiki àti lórí gbogbo àwọn platform tí wọ́n jẹ́ tó ń jìjàǹgbara fún ilẹ̀ Yorùbá. So kí ni mo mú wá síwájú yín? Mo ti ń sọ̀rọ̀ yìí pé it is right time, it is high time fún gbogbo àwọn ọmọ Yorùbá láti stop láti máa tọrọ jẹ, nítorí pé ọmọ ẹlẹ́ran ni wá. Àwa ti wá fẹ́ máa jẹ egungun. Ká má bàa jẹ egungun lórílẹ̀-èdè títí wa, nítorí pé a ti ń jẹ egungun lórílẹ̀-èdè location 419. Gbogbo wa náà la mọ bó ṣe ń lọ. Gbogbo wa la mọ bó ṣe ń lọ ní orílẹ̀-èdè location 419. Àwọn ọmọ Yorùbá ti di ẹni tí ó ń tọrọ bárà ní bus stop, from bus stop to another bus stop. Àwọn ọmọ kéékèèké tó yẹ kó wà ní school, tó yẹ kí wọ́n wà ní school, àwọn ẹlòmíì ti fi education lẹ̀. Àwọn tí wọn ò ní lọ, irú àwọn tí wọ́n fi education lẹ̀ yìí, ṣé wọn ò ní wá padà di jàgùdà? Àwọn ọmọ kéékèèké ni o, tí wọ́n tẹ̀ tí ẹlòmíì ò ṣe nursery, ẹlòmíì kò ṣe primary school báyìí presently bá ṣe ń sọ̀rọ̀ yìí ní orílẹ̀-èdè Yorùbá, pẹ̀lú situation of things in Nigeria, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ. Mo sọ ní ọjọ́ wo tí mo lọ sí Òṣòdì, mo lọ ra nǹkan ní arena ni. Woman yẹn dẹ̀ gálà tí mo rà, imagine, woman yẹn Yorùbá ni, ó náà wọn ò tí ì jẹun látàárọ̀, ó ti lose ọkọ ẹ̀, widow ni. Ó wá mú ọmọ dání, ọmọ yẹn ò lọ school. Láàárọ̀ kùtù tí àwọn ọmọ ẹlòmíì wà ní school, ọmọ yẹn wà ní títì pẹ̀lú màmá ẹ̀. Ló wá bá mi níbi tí mo dúró sí pé brother, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fún bó tẹ̀ jẹ́ kékeré, ẹ bá mi kọ́ọ̀tì kékeré fún ọmọ mi, kò tí ì fi kankan sínú láti àárọ̀.
omijé fẹ́ jábọ́ lójú mi kó tẹ́ ń ṣe pé omijé fẹ́ jábọ́ ni but mò ń sunkún yẹn sínú. Kí wá ní nǹkan tí àwọn olórí wa, àwọn gómìnà tí wọ́n ń represent South West, kí ni wọ́n ń ṣe nípa how to eradicate the poverty tí ó ti fẹ́ máa ja ìran Yorùbá? Poverty tó ti fẹ́ máa ja àwa ìran Yorùbá, báwo la ṣe fẹ́ eradicate ẹ̀ tí kò ní tàn, tí kò ní ju báyìí lọ? Mi ò mọ ẹni tí ó ń pè mí, ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ máa bá wa share program yìí, ẹ máa bá wa share. Ẹ máa bá wa share program yìí. Ọlọ́sà mo wà lórí live program. Mo wà lórí live program, máa pè yín padà. Tí n bá ṣe tán. All right, ẹ má bínú gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ má bínú call kan ló wọlé. So a dẹ̀ tún máa gba call náà tí àyè bá wà láti gba call wọlé. Mo introduce bí a ṣe fẹ́ stop poverty tí ọmọ Yorùbá kankan ò ní máa tọrọ jẹ ní orílẹ̀-èdè Yorùbá tí a fẹ́ gbà yìí. Mo wá introduce cryptocurrency. A ti introduce cryptocurrency láti 2020 kó tó di pé orílẹ̀-èdè location 419 tí wọ́n freeze, tí wọ́n stop cryptocurrency. Ọ̀nà míì wá wà tí a ò fẹ́ kí location 419 gangan fúnra wọn mọ̀ pé àwa ọmọ Yorùbá nation tá wà nínú ìjàngbara, a wà nínú the same cryptocurrency platform láti ṣe kíni, láti fi jìjàngbara. A ní ìpèníjà lọ́wọ́lọ́wọ́ báyìí, but we need to start something kó tó di pé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá rí pé ó ti dójú ẹ̀ làwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní máa gbówó jáde. But báwo ni wọ́n gangan fúnra rẹ̀ ṣe fẹ́ ran rẹ̀ lọ́wọ́ láti become somebody ní orílẹ̀-èdè Yorùbá, láti má tọrọ jẹ, láti má wọ ọwọ́ lọ́wọ́ jẹun? Most especially àwa tá wà ní diaspora, mo fẹ́ kí a darapọ̀ ní orí platform crypto trading ni, forex trade ni, ṣó ti yé, tí ó ní ṣe pẹ̀lú artificial intelligence. Mo sì máa yanyan náà ẹ̀, máa fi wọ̀n wá ní bar screen, ẹ máa rí lẹ́yìn mi very very soon. But ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé, but kí n tó ṣàlàyé, ẹ bá wa máa share program yìí, ẹ máa fọ́n káàkiri, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. A fẹ́ educate ara wa ní eléyìí, ò ń ṣe time tí a máa kó ẹ̀mí ara wa sókè lórí information tí a ti already mọ̀ pé wọ́n fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá. Kí ni solution? Kí ni solution? Kí ni solution? Solution lèmi wà fún. Látorí àwọn media títí dé orí àwa tí a máa jẹ́ ará ìlú ní orílẹ̀-èdè Yorùbá àti àwọn elders wa, àwọn leaders wa. Báwo la ṣe fẹ́ gbára wa sílẹ̀? Báwo la ṣe fẹ́ start? The only thing tí àwọn èèyàn máa ń bẹ̀rù láti ṣe ní orí ayélujára ni wípé wọn ò fẹ́ take risk. Ẹ dẹ̀ mọ̀ pé the highest risk tẹ́ ń take láyé yín ní ojoojúmọ́ tí ẹ mọ̀, òun ni kí a sùn ká jí láàárọ̀ kùtùkùtù, ká sùn ní alẹ́, ká dijú wa, ká wá jí ní àárọ̀. Kò sí risk tó láyé yìí, because ẹni tí ó fẹ́ lọ sùn kò mọ nǹkan tó ń ṣe òun nínú àgọ́ ara ẹ̀, kò mọ bóyá kidney ń function dáadáa ni o, bóyá ó nídìí láti mu omi kó tó lọ sùn ni o, but à ń kọbi ara sí gbogbo àwọn nǹkan yẹn. Ẹlòmíà wá sùn, á take risk. Gbogbo wa yìí náà là ń take risk yẹn, because a kì í ṣe robot, à ń ṣe robot tí ò ní lọ sùn. So why tẹ wá ń bẹ̀rù láti take risk? Are you a slave to money? Ẹni tí ó bá jẹ́ ẹrú owó, òun ló máa bẹ̀rù láti take risk pẹ̀lú owó tí ó ní bó jẹ́ díẹ̀. Get started. Tíntìní, get started. Kẹ wá wò bóyá in the next 3 months, in the next 4 months, in the next 5 months, bóyá ẹ ní become financial freedom. Níbo ni àwọn báǹkì ń kówó wa sí nígbà tí a bá save owó sí bank? The same forex trade tẹ́yìn ń bẹ̀rù láti ṣe, ibẹ̀ náà ni báǹkì ń fi owó wa tó fi ń trade. Fún yín tí wọ́n fún yín ní kọ́bọ̀ ṣíṣì, rather wọ́n á tún gba SMS charges ní every month end. Ẹ wá wo iye traffic, ẹ wá wo iye èrò
tí wọ́n máa yọ SMS charges yẹn ní orí wọn tí wọ́n dẹ̀ tún lo owó wa fi trade tí àwọn enrich àpò ara wọn tí àwa dẹ̀ lọ ń tàn work hard all our hard earning a máa lọ kó sí bank láti fi pamọ́ síbẹ̀ àwọn á wá ṣe kí ni intellectual ṣe mọ̀ ọgbọ́n ni gbogbo nǹkan gbogbo wa dẹ̀ lọ́lọ́run fún ní ọgbọ́n yìí. God gave everybody knowledge, wisdom and understanding. Kò wá sí bí ó ṣe lè le tó tí àbúrò yín àbí ẹ̀gbọ́n yín àbí dádì àbí mọ́mì àbí grandpa tí wọn ò ní one particular wisdom on how to convert your gift to money. How to convert your talent to any currency all over the world. Òun ni àwọn tí wọ́n jẹ́ broker yìí ni wọ́n rò pé àwọn èèyàn wọn ò lè máa trade physically mọ́ because ẹni tó bá ń trade physical possibility kó win àbí kó lose owó ẹ̀. So is that not a risk? Lọ́wọ́n brokers yìí ṣe wò pé okay ẹ jẹ́ ká fi AI ẹ mọ̀ pé artificial intelligence robotic trading ni kò ń ṣe pé bóyá command tí wọ́n bá fún pé ìwọ robot yìí o mo fẹ́ kó trade fún mi nígbà tí countdown because kò sí gbogbo trading tí kò ní time frame duration starting from 220 seconds. 220 seconds yẹn tí wọ́n bá wá fún AI ní command pé tí 220 seconds yìí tó bá máa fi count down to 3 seconds or 2 seconds or 1 second trade and withdraw kò tí sí our able people our èèyàn ẹlẹ́ran ara yìí tó lè trade bí AI ṣe máa trade because kẹ́ tó mú mouse dání kẹ́ tó tẹ̀ 1 second ti lù 1 second ti pé 1 second ó ti pé kẹ́ tó mú mouse yín dání kẹ́ tó gbé fóònù pé ẹ fẹ́ ṣe báyìí ẹ ti gbọ́wọ́ lé orí fóònù gan tán 1 second ti pé. So ìdí nìyí tí AI ṣe yàtọ̀ sí human artificial intelligence kò sẹ́ni tó wà àwa la build ẹ̀ àwọn èèyàn la fún ní command pé ṣe nǹkan báyìí fún mi ṣe nǹkan báyìí fún mi á dẹ̀ ṣe tó bá ti tó àsìkò tí ó yẹ kó ṣe. Nǹkan tí wọ́n ń pè ní AI nìyẹn artificial intelligence. Now wọ́n wá implement artificial intelligence yìí wọ́n wá implement ẹ̀ mọ́ forex trade. Ṣàṣà ni àwọn broker tí wọ́n ní lọ́wọ́ nítorí pé kò kí ń ṣe owó kékeré lẹ máa fi build ẹ̀ tó dẹ̀ máa work according to your plan, according to your structure, according to your business plan. So ni mo ṣe ń pe ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká wà nínú ìyàrá ìkọ̀kọ̀ ká máa ṣe ní abẹ́lẹ̀ should in case of necessity a nílò owó nínú ìrìn àjò tí a wà yìí a nílò owó láti tún àwọn community wa ṣe a dẹ̀ lè lo cryptocurrency which is decentralized. No government can freeze cryptocurrency. Kò sí government kankan governor body kankan tó ń control crypto. Data tẹ ní kò sí government tó ń control ẹ̀ nígbà tẹ bá ti rà á. Ẹ̀yin lẹ máa bọ́n ẹ̀ sí platform tó bá wù yín. MB yín bó ṣe ń lọ lórí fóònù yín ẹ̀yin gangan fúnra yín ò mọ̀. So ẹ ti fi owó ra MB ẹ ti fowó ra internet access wọ́n wá fún yín ní 5 gig wọ́n wá fún yín ní 2 gig nígbà tẹ́ bá máa fi wo platform Yorùbá Nation tẹ́ ń gbọ́ nǹkan tó ń lọ bóyá ẹ fẹ́ wo latest news ni o kí ni Yorùbá World Media tún ní fún wa lénìí ara ibi tí data yín lọ nìyẹn which is crypto. It is crypto. Your money, your physical money is being converted to crypto and your crypto now a currency online called crypto which is MB, just like Bitcoin, just like Ethereum, just like every other cryptocurrency, name it.
So bí ẹ ṣe wá ń ná tẹ́ ẹ ní access sí internet ẹ mọ ibi tó ń lọ, àwọn kan ń gbà á wọ́n tún tún tà padà, because tẹ́ bá lọ sórí Facebook máa gádà gbogbo data yẹn á tọ́jú ẹ̀ sí database ẹ̀, from MTN ni o, from Glo ni o, from name it, any network, any telecommunication, wọ́n á tún tà padà fún wọn pé orí platform mi ni Mr. Kehinde Joseph, orí platform YouTube ni wọ́n ti bọ́ọ̀nù 5 gig. Ṣé ti rí ibi tí àwọn ayélujára yìí tí wọ́n ti make owó, tí wọ́n tún wá ní àwọn platform tó tún máa gbé advertisement wá fún wọn pé títorí pé Yorùbá World Media wọ́n ń ṣe program lọ́wọ́, ẹ bá wa advertise sórí Yorùbá World Media, ẹ bá wa advertise sórí Yagboyaju TV, ẹ bá wa advertise sórí Koiki Media, ẹ bá wa advertise sórí Ọmọborí Owó TV, ẹ bá wa advertise sórí Masbi TV. Gbogbo ẹ̀ ó ń di owó. Gbogbo advertisement tẹ́yìn ń wò yẹn, tẹ́yìn fi data yín bọ́ọ̀n nìyẹn, ó ń di owó. But báwo ni a ṣe fẹ́ wá ran ara wa lọ́wọ́? Kò ń ṣe gbogbo èèyàn ló máa jẹ́ mídíà nínú ìrìn àjò tí a wà yìí. Kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn ní sọ̀rọ̀sọ̀rọ̀. Kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn ló tún wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó tún mọ̀ nípa ayélujára láti put it together. Ẹ wo, virtual background ló wà lẹ́yìn mi yìí nísìn. But mo kàn jókòó sórí tí n bá pa background yìí, tí n pa gbogbo everything, ibi tí mo jókòó sí ó terrible. But ẹ̀yin tẹ́ ń wò mí nílé, ẹ máa wò pé oh wow, nice background. Ẹ rò bóyá studio gidi ni mo wà. This is virtual. This is virtual. It's because I have the knowledge to be able to pull the things together, which is my intellectual property, my knowledge. Ọlọ́run ọba dẹ̀ ló ń fún ni, kò kí ń ṣèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ni tailor, ọ̀pọ̀lọpọ̀ ni mechanic. Nǹkan tí mechanic lè ṣe, èmi lè má lè ṣe. But mechanic náà need the services mi láti advertise the product ẹ̀, láti advertise the company ẹ̀, láti advertise the iṣẹ́ owó ẹ̀. Ṣé rí pé trade by barter nìyẹn. Èmi mọ̀ nípa ayélujára, èmi mọ̀ nípa forex trade, èmi mọ̀ nípa media work. Mo wá mọ̀ nípa bí mo ṣe lè create video fún company yẹn. Ṣé mọ̀ pé a máa exchange paper fún knowledge tí mo ní. It's as simple as that. So gbogbo ẹ̀dá ádámọ̀ tí Ọlọ́run ọba tí ó dá sórílẹ̀-èdè ayé ló gbọ́dọ̀ máa make owó lórí ayélujára. But ọ̀nà tí oníkálukú wá fẹ́ gbà láti make ẹ̀, láti rí genuinity of it, òun ló difficult, because out of 100% àwọn tó wà genuine, tí wọ́n wà genuine, tí mo sọ pé 100% of what is happening online, ká sọ pé 2% ló wà genuine. But it takes God's glory and God's grace to come across those kind of platforms to earn money genuinely without scamming anybody with your own money. But ibi tí àwọn èèyàn ti máa wá ń lose owó ni wípé tí wọ́n bá wá fi owó sórí ayélujára, bóyá yálà investment ni o or whatever, profit tí wọ́n bá make níbẹ̀, ó yẹ kó rí profit yẹn, their first fruit tí wọ́n máa kọ́kọ́ gbà kúrò lórí ayélujára yẹn, see that profit as your initial deposit. Owó ad ẹni yín tí ẹ fi sí orí ayélujára, tí ẹ mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la, tẹ́ ẹ mọlẹ̀ tó lè mọ́ lọ́la. Why not see that particular profit as your capital, initial capital, and return it back to where you took it from? Then now use the profit tí ó ṣì wà lórí lórí account yín, lórí personal account yín, yálà bóyá forex trade ni o or whatever platform, because forex trade lèmi fẹ́ introduce fún àwa ọmọ Yorùbá. Owó tí a dẹ̀ lè gbà tán ni. Àwọn tí wọ́n ṣe physically wọ́n lose owó. Àwọn tí wọ́n dẹ̀ ní wisdom tí wọ́n lè lo robot fi trade, wọ́n ṣe, wọ́n dẹ̀ earn owó. So this is the reason why gbogbo ọmọ Yorùbá ní láti parapọ̀ sí ojú kan, ká kọ́ yín kí a lè ṣe kí ni, tí ẹ bá ṣe make owó, kò ní ní lára láti sọ pé mo fẹ́ contribute $10, kò ní ní lára láti sọ pé mo fẹ́ contribute $20, kò ní ní lára láti sọ pé mo fẹ́ contribute even 1,000. Nígbà tí ẹ bá ti rí ibi tí ẹ ti ń earn owó tó wà genuine ní orí ayélujára. Kí ni mò ń sọ nípa ẹ̀? Forex trade, crypto trading.
tó dẹ̀ wà decentralized. Nobody can freeze your account. Nobody can control you on your money. You control your money, you control your assets by yourself. Báwo la ṣe wá fẹ́ fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́? Òun ni mo ti ṣàlàyé síwájú. Now, ẹ jẹ́ kí n play fídíò kan níbi tí àwọn òyìnbó tí wọ́n ti brainwash àwa aláwọ̀ dúdú. Nítorí pé ọmọ ògo adúláwọ̀ ni aláwọ̀ dúdú. Ògo adúláwọ̀ kò kí ń ṣe black man, kò dẹ̀ kí ń ṣe black woman. There is nothing like white man and there is nothing like black. We are all human beings. We have equal rights and different grace. Equal rights with different grace. I can be the same age with you, but my grace might be greater than yours. Ibi tí mo là kọjá, tí wọ́n bá labẹ̀ kọjá, tí a jọ jẹ́ ọmọ ẹgbẹ́ kan náà, tá jọ jẹ́ the same age mates. Grace yẹ àti grace mi lè má jẹ́ the same age mates. Grace tí Chief Sunday Igboho ní kò kí ń ṣe grace tí bàbá wa Awólọ́wọ̀ ní. Kò kí ń ṣe grace tí MKO Abiola tí wọ́n ní tí wọ́n pa wọ́n bí ewúrẹ́ tó pa wọ́n bí chicken. Kò kí ń ṣe irú grace tí Bọ́lá Ìgè tí ó ní òun ni Chief Sunday Igboho ní. Ibi tí ò ti yé gbogbo àwọn èèyàn nìyẹn. Kò ń ṣe irú grace yẹn náà ni bàbá wa Banji Akitoye at his age ọpọlọ wọn sì pé síbẹ̀. Nobody have that kind of grace that he has. Tán wà ní the same age at 90 years old. Tí wọ́n sì sound. Tí brain wọ́n sì function. But tí Ọlọ́run ò bá pè wọ́n, wọ́n á ti cut ẹ̀mí wọn kúkúrú. Tọ́lọ́run ò bá gbé Chief Sunday Igboho dìde, wọ́n á ti cut life yẹn, wọ́n á ti cut ẹ̀ short. Talẹ́ni tó tún máa wá dìde fún ìran Yorùbá pé ẹ má pẹ́ mọ́ àtìgbà tí Yorùbá ti ń tiraka láti fẹ́ jáde kúrò nínú location 419 láti orí Awólọ́wọ̀ till date a sì wà lẹ́nu ẹ̀. And this year will never pass us by ní agbára Elédùmarè, but ó ní ṣe pẹ̀lú owó. But láti wá lè ní àkójọ, èmi yágbóyájù, ọkùnrin púpọ̀, ọkùnrin tó pọ̀ pẹ̀lú ọgbọ́n ìmọ̀ àti òye tọ́lọ́run fún, tí mi ò dẹ̀ ṣègbéraga lórí ẹ̀, tí mo ready láti submit ẹ̀ fún ìran Yorùbá for our own liberation. Màá fẹ́ kẹ́ darapọ̀, àwọn tí wọ́n ti darapọ̀ nígbà tí mo jáde ní last time. Èmi ò ń dédé jáde tí n bá ní information tí mo fẹ́ sọ. I can spend even 6 hours on seat talking about opportunity upon opportunity, as long as genuine. Kò dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ náà ni a máa force ara wa ṣe, but ìyẹn tó bá ń ṣiṣẹ́ ẹ jẹ́ ká gbárùkù títí. Àwọn bíi mẹ́ta tí wọ́n ti ṣe tí mo introduce ẹ̀ fún, wọ́n ti gba capital wọn. Àwọn mẹ́ta ni o tí wọ́n start nígbà tí wọ́n take risk yẹn pé no Mr. Lamid a máa take risk yìí. Wọ́n ti gba initial deposit wọn kúrò. I have the evidence. Gbogbo ẹ̀ ni màá fi wọn wá kó tó di pé ní pẹ́ lórí program yìí. Mo kàn ń wò pé àṣà ìṣe ilẹ̀ Yorùbá ó ti fẹ́ máa jó ijó àjò rẹ̀yìn. Òun ló dẹ̀ máa jẹ́ kí n play fídíò yìí fún wa. Kí a gbọ́ nǹkan tí one of the African women leader tí ó sọ, tó jẹ́ wípé mo máa ń follow, mo kàn rántí orúkọ woman yẹn ni. Mo mọ̀ pé ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, tí ẹ bá mọ orúkọ woman yẹn, ẹ bá mi fi sí comment section. Ẹ bá mi fi sí comment section. Màá play video woman yẹn kẹ́ gbọ́. It's just like Ọlọ́run dìdí sọ̀kalẹ̀ wá sínú woman yẹn wá sọ fún bí àwọn white people yìí bí wọ́n ṣe sọ wá di nǹkan tí a dà lénìí. Wọ́n brainwash wa ni, wọ́n gbé religion wa, wọ́n gba gbogbo àṣà wa lọ, wọ́n gba èdè wa lọ. Ẹgbọ́n nǹkan tí woman yẹn sọ kó má dàbí pé mò ń fẹnu la. Ẹ̀yin náà ẹ fetí kò. White people, the colonizers came to Africa. They did not call themselves white. And we were not black. They found amazing tribes
with well-established religious ẹni and tó bá bá mi educational ẹni tó systems. bá mọ orúkọ woman yẹn jọ ẹ And they máa fi sí wondered comment how on section. earth they were going to conquer such a people. So they decided to destroy us where it mattered the most, which is the mind. That's it. They introduced religion and informed us of a place called hell. And they said in hell there is a big, ugly black devil, an evildoer who we must all shy away from. And they said, oh, by the way, while we may have gone to school and taught you about the different colors, which included a white sheet of paper and how black looks like, you too are black, like the devil. And also there's a place called heaven. There are beings called angels in heaven. They are the do-gooders that we must work our entire lives to be like them, desirable. And oh, by the way, they also happen to be white. Oh, like us. We might not look like this white piece of paper, but never mind. We are white, like the angels. Jesus Christ, that we all know from the good book, was a brown man. He had hair like wool, crimson skin. We know that to be true because when in the Bible, when Mary and Joseph were being told to run away from King Herod, they were sent to Egypt. Why Egypt? Because in Egypt, he would blend like others who looked like him. So we went to church, got on our knees, began to run away from what we were told looked like us, the devil, who was black, and worship the angels who are white, like them. Jesus Christ, over the years, the photographs of Jesus Christ have changed to where now Jesus Christ looks exactly like them. This was a blatant lie. There is no such thing as a white person who has died and gone to heaven and seen white angels, who has died and gone to heaven and seen a black devil. Such a blatant lie that began the process of black self-hate, blatant lie that began the process of black mistrust of each other, blatant lie that began the process of us black people not believing in our abilities and looking to the West for better things. Line number one, to this day, our religious leaders have a responsibility to undo these lies. Being a devil or an angel has nothing to do with color. The police officer who nailed on George Floyd right there in Minneapolis was the personification of a devil. Color has nothing to do with it. If you understand line number one, you'll understand why we have been lied to. We, the mothers of humanity, are made to believe that what we do is undesirable and what the West does is better and more desirable. Issue number two, after they had destroyed our minds, they went on to physically destroy our beloved continent. They met in Berlin, Germany, and they chopped up our continent into tiny little economies that we are today, all by design. They met in Berlin from November of 1884 to February of 1885, precisely to strategize on how to see to it that Africa and her children are forever defeated and dominated. May I underscore that? They did not spend 4 cold months in Berlin for nothing. They had defeated us in the mind where it mattered. It was now the division of the physical Africa, who in their mind creates a sovereign nation such as Togo, Benin,
Congo Brazzaville, 1.4 million people. 4 million in the Congo Brazzaville, 1.2 in Eswatini. Even if you were to take the larger African countries, 10 million here, 15 million here, or we give you sovereignty, just like the big boys who were your former colonizers. At that time, we were still under colonization. We're broken up into tiny little countries, assigned to different leaders, countries, colonizers who spoke different languages. I often say, picture yourself driving from Zambia, you're speaking English. Before you know it, you're in DRC, you're speaking French. Keep going a little east, you're now in Equatorial Guinea, you're speaking Spanish. Continue a little north, you're in southern Cameroon, you're speaking English. Keep going north, still in Cameroon, now you're speaking French again. And before you know it, you're in Nigeria, you're speaking English. And you keep going. These leaders of those little countries that you see in West Africa, they're all sovereign nations. It was all by design to take a people who were once one humongous, proud, strong tribes, destroy them, give them a different language. 2 generations later, they won't even realize they're related. Second level of destruction of the Black person. By the time the children of Africa were taken out of Africa as slaves, they were already destroyed. They already believed anything Black is undesirable and everything Western was better and more desirable. So it is for those who like to think Berlin Conference is a piece of history. Think again. How does the small African nations, how do they go to the world stage to trade with the big boys? Take one of the little countries with 1.5 million people. They have to go and negotiate with China and its 1.4 billion people. And we sit around as the world and say, but what's your problem? You can't negotiate with China. Africa is defeated before the game even begins. Until the boundaries disappear, until Africa can have a single currency, until Africa can have a single military, until Africa can have its own monetary policy, until Africa can get rid of the foreign militaries within the African continent, Berlin Conference remains alive and well. ẹ̀yin èèyàn mi èmi ni ọmọ yín tòótọ́ Mariam Aláòyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀ a ti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní 200,000 naira irú kékeré páálí ọwọ́ mi yìí òun ni oní 15,000 naira àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín tẹ̀lé fáwọn olólùfẹ́ yín tẹ̀lé fáwọn ẹbí yín tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí òun ó wá pẹ̀lú full bag of rice oní 200,000 lòun a ní oní 120,000 a dẹ̀ ní oní 50,000 bí ẹ bá ṣe fẹ́ sí oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀ bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí òun náà ní páálí yẹn ṣe pọ̀ sí bẹ́ẹ̀ ṣe rí oríṣiríṣi ìtó lẹ́ja ìtó ní mílù ìtó lóróró gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí ẹ dẹ̀ ní láti sanwó delivery o àti fi gbogbo owó delivery sínú ẹ̀ àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni fún tefsir ni abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí ìta àti print sí ìta à print sí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí kò sí bí a ṣe lè bá yín ṣe ẹ jọ̀ọ́ ẹ kàn sí wa lórí fún nọ́mbà wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín Ramadan Kareem. ẹ̀yin èèyàn mi ọ̀rọ̀ lẹ gbọ́ ní ẹnu one of the women leader in Africa tí ó ń jí ìjàngbara fún freedom of not just a continent, I mean not just a country, but the entire Africa.
woman yìí kò dẹ̀ ṣe first time tí mo ti máa ń wo fídíò woman yìí lélẹ̀. Òótọ́ ọ̀rọ̀ is just like she's a prophet, the mouthpiece of God to the African people, the mouthpiece of God to the African people. Ẹ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ. Ó sọ débi pé gbogbo nǹkan tí àwọn bàbá wa Banji Akíntóyè wọ́n gba èdè lẹ́nu wa. Àwọn gan náà bàbá wa Banji Akíntóyè tó bá máa sọ̀rọ̀ síwájú tó bá máa sọ English ni. Tẹ́ bá lọ sí Cameroon, wọ́n force wọn láti máa sọ èdè títí wọn. Tẹ́ bá lọ sí Ivory Coast, tẹ́ bá lọ sí different country ní Africa, àwọn kan tún sọ Spanish ní ilẹ̀ Africa, Spanish tó jẹ́ general language wọn. So kí wá ni àwọn ń sọ, ṣé à ń ṣẹrú ni? Ẹrú ni wà, because ẹni tó bá ti gba èdè lẹ́nu ẹ̀, wọ́n ti gba àṣà, wọ́n ti gba identity ẹ̀, wọ́n ti gba gbogbo identity gbogbo àwọn African people. Òun la ṣe ń tún kóra wa lọ láti Africa tá tún lọ ń bá wọn. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n wá ń ra ẹrú ni, but nísìnyìí fúnra ara wa là ń fi owó ara wa tara wa fún wọn. Ìdí nìyí tí mo ṣe sọ pé it is high time. Àwọn kọ́ ló create ayélujára. The person that dictates, that invents internet, ọmọ Yorùbá nílẹ̀ Ghana ni. Lára àwọn tó kó lẹ́rú lọ síbẹ̀ tóun náà rìn lọ sí Ghana ni. Mo ti gbàgbé orúkọ ẹ̀, máa ṣe research, máa fún wa next time, máa fún wa lórúkọ. Ọmọ Ghana ló dictate internet. Àìmọye nǹkan tó jẹ́ pé àwa tí wọ́n ń pè ní black yìí, àwa la invent so many things, be it science. The best doctor all over the world dúdú ni. Mi ò fẹ́ kó flag wa nítorí pé wọ́n lè máa sọ pé racist kíní ni à ń ṣe lórí program. Ẹ jẹ́ kí n máa sọ Yorùbá. Dúdú tí bá ti sọ pé aláwọ̀ funfun ó ti yé yín. Wọ́n pera wọn ní funfun, wọ́n wá pe àwa ní dúdú. Wọ́n wá sọ pé ní L, àwọn ìyẹn Sátánì dúdú ni. Ó túmọ̀ sí pé àwa tí a jẹ́ aláwọ̀ dúdú, àwa ni Sátánì. Wọ́n wá ní pé there is where they call ọ̀run, ìyẹn heaven, ní pé àwọn angel tó wà níbẹ̀, mo ti ń sọ òyìnbó, ẹ bá mi gbà bẹ́ẹ̀, àwọn màlẹ́kà tó wà níbẹ̀, funfun ni wọ́n brainwash wa. Wọ́n wash gbogbo brain yẹn, wọ́n wash ẹ̀ débi pé àtẹ̀wá mọ identity wa gan mọ́. We lost it. So woman yìí, bẹ́ẹ̀ náà la tún ní àwọn obìnrin oríṣiríṣi káàkiri ní ilẹ̀ Áfíríkà tí wọ́n ń sọ̀rọ̀ bí woman yìí. So it is high time kí a tẹ̀ kọ́kọ́ kúrò nínú oko ẹrú tí àwọn aláwọ̀ funfun yìí create fún wa. But àwọn kan wá lúgọ síbì kan, a ní nǹkan tá à ń ṣe orí wa ò pé. Bóyá orí wa pé ni o, bóyá orí wa ò pé ni o, tí mo dẹ̀ mọ̀ pé orí wa pé, a mọ̀ nǹkan tá à ń sọ. Tí Nàìjíríà bá ti ṣe rí, wa understand. So kí má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ ká wá lọ, ká wá sọ nǹkan tó ń pè ní risk. For you to start before you are ready. Start before you are ready. Má sọ pé until tí n bá tó ready. Nítorí ọ̀rọ̀ bí a ṣe fẹ́ kówó jọ fún personal use ara wa àti fún ìrànlọ́wọ́ orílẹ̀-èdè wa, òun ni èmi mú wá síwájú. Mi ò ní láti máa wá preach kí máa sọ̀rọ̀. Ẹ mọ oríṣiríṣi àwọn tí wọ́n take risk nínú Bible. Tá a bá ń sọ̀rọ̀ nípa risk, ṣe mọ oríṣiríṣi àwọn tí wọ́n take risk. Number 1, Abraham. Ọlọ́run pé Abraham, ó ní pé kúrò ní orílẹ̀-èdè bàbá ẹ kó lọ sí another ìlú mi.
mo ti gbàgbé story yìí díẹ̀ tí n bá rántí màá tún máa sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa. I think Genesis ni ẹ jẹ́ sáré gbé fóònù mi kí sáré wò ẹ má bínú ẹ̀yin èèyàn mi màá sáré type ẹ̀ nísìn adẹ̀ ń trade time trade ti pé báyìí time trade fún àwọn tí wọ́n ń trade tó ṣẹ̀ṣẹ̀ register wọ́n ní bonus tó yẹ kó trade báyìí so mo ń láti pause nísìn mo ní pause o ẹ wà pẹ̀lú mi màá sáré share signal yẹn fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ register ní èní kí wọ́n lè trade bonus because bonus yẹn ó gbé pẹ́lí díẹ̀ than normal trading ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni AI yẹn máa ń trade fún gbogbo ẹni tó wà lọ́ndà ST team ST ní orúkọ àwọn broker tá à ń sọ yìí that's a super technologies ST so àwa wá ní tíìmù wọn tí à ń lo signal wọn fi trade pẹ̀lú bá a ṣe ń trade yẹn bẹ́ẹ̀ lọ́wọ́ náà make owó so wọ́n need more people láti máa lo signal wọn òun ni mo ṣe ń pe àwọn ìran Yorùbá a ti wà nínú group kan mi ò ní share group yẹn ó yẹ kí n máa show ẹ̀ ní orí screen but fún protection àwọn tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n tó dá wọn lójú tó dá wọn lójú pé yes this is real money this is real àwọn nǹkan tí àwọn people yìí ti fi bò wá lójú òun lélẹ́yìí tí à ń tú àṣírí ẹ̀ díẹ̀díẹ̀ yìí fún ìran Yorùbá láti fi jìjàngbara tí a bá pé 2000 just 2000 people ní diaspora tí ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun wọ́n ti send the signal yẹn ẹ jẹ́ sáré send ẹ̀ sí àwọn tí ó yẹ kí wọ́n lò kí má bàa tìtorí program kan wá lose the little bonus money tí wọ́n máa trade máa share fún wa very soon ẹ̀yin náà ẹ máa rí lórí ayélujára máa share account ti tèmi account méjì ni mo ní máa share personal account mi àti the second account tí mo ní tí mo fi ń trade máa share pẹ̀lú wa at least ọkàn mi balẹ̀ pé ti tèmi ni èmi tí mo lè gbójú jáde kí ló máa bẹ̀ mí lẹ́rù láti gbé account mi jáde fún ẹ̀yin tẹ̀ ń wò wá láti rí evidence mo rí èèyàn ní ènìlénìí èèyàn ó gba $500,000 kúrò lórí forex trader $500,000 tí mo ní evidence ẹ̀ lọ́wọ́ ni o $500,000 ẹ̀yin tí ẹ wà nínú group ibi tá ti ń trade tí ẹ bá ń wò mí lọ́wọ́lọ́wọ́ mo máa send fún àwọn tó ṣe register ni o ẹ lọ wo chat èmi àti yín in private kẹ́ sáré trade bonus yìí ká tètè ṣe kó tó di pé time máa lọ lórí ẹ̀ èmi ti ṣe báyìí so màá send ẹ̀ sí ẹ̀yin náà ẹ sáré tètè kẹ́ lọ trade bonus yẹn báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ lọ trade bonus yẹn mi ò fẹ́ miss out so ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ register ẹ mọ́ra yín so màá send ẹ̀ sí yín nísìn ẹ sáré lọ lò lẹ́sẹ̀kẹsẹ̀ màá send ẹ̀ sínú group tá wà nítorí mi ò lè máa wá orúkọ ẹ má bínú ẹni tó ṣe register wọn ẹ mọ́ra yín sà ẹ tètè lo kóòdù yìí kẹ́ fi sáré register kẹ́ fi trade ẹ click invite me tẹ́ bá ti click invite me yẹn kẹ́ wá paste signal code yìí sínú invite me yẹn tẹ́ bá ti paste ẹ̀ síbẹ̀ ẹ kò tẹ confirm after confirm ó máa calculate iye tó fẹ́ fi trade fún yín fún bonus yẹn á dẹ̀ sọ fún yín pé kẹ́ tẹ done tẹ́ bá ti tẹ done ó ti tán àbùṣebùṣe ẹ ti mọ bí ẹ ṣe máa trade ní ojoojúmọ́ ní àràárọ̀ ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní AI yẹn máa trade fún wa á trade ní aago 2 ní Nigerian time aago 2 ọ̀sán á tún trade ní aago 7 ìrọ̀lẹ́ ó tán but àwọn bonuses tó bá ṣe ń wá máa share pẹ̀lú wa ìyẹn tí bonus bá tún wà ní ọ̀la mo dẹ̀ fẹ́ rọ gbogbo ẹni tí ò tí key into it nọ́mbà mi ó wà lórí fọ́nrán báyìí màá fẹ́ kí ẹ chat mi pé ẹ ní interest so that màá lè ṣàlàyé fún yín kò wá ṣe pé kẹ́ máa wá try láti fẹ́ máa tú ìdí kòkò désàlẹ̀ get started first before you get to know before
I will start lecturing you. Get started first. Delayance is dangerous. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ lánàá nígbà tí mo jáde last time, wọ́n ti gba capital wọn kúrò. Profit wọn lọ fi ń trade buy. Tó bá wá wù wọ́n lè fi profit wọn lẹ̀ fún 3 months. Tó bá wá wù wọ́n lè filẹ̀ fún ọdún kan tí wọ́n nìyẹn, but èmi ti ṣiṣẹ́ ti tèmi pé ẹ kọ́kọ́ gba capital yín padà ná kí ọkàn tèmi lè balẹ̀ tó introduce yín sí. So tẹ́ bá wá bẹ̀rẹ̀ sí ní fi profit tí ẹ make lórí platform yẹn tó máa jẹ́ the same amount of what you deposited. For example, tẹ́ bá deposit 300. Bàbá mi Kenny ẹ mọ̀ra yín ẹ lọ trade bí mo ṣe kọ́ yín yẹn ẹ tètè lọ ṣe sà. Màá dẹ̀ fẹ́ kẹ́ comment nínú group pé ẹ ti ṣe so that màá lè mọ̀ pé ẹ ti ṣe. Bóyá kí n tẹ flash yín ni ẹ lè má sí lọ online. Ẹ jẹ́ kí n flash. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé. Mi ò fẹ́ kí àwọn tí wọ́n ṣe register kan miss trade yẹn. Ìdí nìyẹn tí mo fi ń pè wọ́n. So ẹ jẹ́ kí n sáré ṣe àyè yẹn so that wọn ò ní lè miss ẹ. Ẹ jọ̀ọ́ ẹ lọ trade nísinsìnyí, ẹ lọ trade buy. Mo ń pè yín bàbá mi bóyá ẹ máa gbóhùn wa. Mo ń pè kan nínú àwọn tó yẹ kó trade buy. Bàbá mi. Yà ṣe ti ṣe sà. Èmi tún ti yọjú ṣe mọ̀ pé mo ti ṣe kan lé ní already. Ẹ tún lọ ṣe eléyìí méjì ní. Ẹ mọ̀ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ newcomer níyìn ẹ lọ ṣe ẹlẹ́ẹ̀kejì yìí kẹ́ lè tún benefit ẹlẹ́ẹ̀kejì. So tẹ́ bá ti ṣe ẹ jẹ́ kí n mọ̀ nítorí pé mo wà lórí live mi ò mọ̀ bóyá ẹ̀ ń wò mí ṣe é wà lórí. Mo ń wò yìí. Okay sir, okay. Ó dà sir. So ẹ jẹ́ kí n máa bẹ́ẹ̀ tó ẹ lọ ṣe trade yẹn. Tẹ́ bá ti ṣe ẹ comment section pé it was successful because at times ó lè jẹ́ ẹ̀kan but torí amount of money tí ẹ fi sí possibility kò jẹ́ pé ẹ̀ẹ̀mejì lẹ máa ní bonus yẹn. Ṣó ti yé? Ẹ ṣé gan sir. Ó dàbọ̀ sir. Ó dàbọ̀. Ẹ máa bá mi bá ètò ẹ máa bá mi share program yìí o. Ẹ máa share fún ìran Yorùbá ni fún liberation of Yorùbá people. Yes sir. So àwọn yòókù náà wọ́n á máa ṣe títí wọn lẹ́gbẹ̀ẹ́ kan. So therefore kí ni à ń sọ bí a ṣe fẹ́ ní àkójọ nínú ìrìn àjò tí a wà yìí? Bí àwa tí a believe lórí crypto world, àwa tá believe lórí ẹ̀ tí a ní knowledge díẹ̀ láti tún increase knowledge wa lórí ẹ̀, ẹ darapọ̀ so that a lè jọ tọ̀ síbì kan, a lè wò papọ̀. Because it takes the thing of the spirit to understand the things of the spirit. Ẹni tó bá ní inú mímọ́ àti àyà funfun kò ní gbé ọkàn rẹ̀ sókè sórí asán. Kò dẹ̀ ní máa bá àwọn ènìyàn tí wọn ò nígbàgbọ́ máa búra ẹ̀tàn. So it's not by try ẹ̀ ṣe kíní kan, let's take that risk. Mo ń sọ fún yín pé ẹ kò máa sùn lálẹ́ yìí is one of the greatest, the highest risk tí èèyàn lè take láyé. Because ẹ bá sọ pé ẹ fi owó yín sí bank, àwọn tí wọ́n wà ní bank wọ́n fi owó yín trade, wọ́n ò sùn, àwọn fi owó yín wọ́n fi ṣe fàájì. Títí yín ni wípé ẹ mọ̀ pé ẹ ní virtual money nínú bank until tí ẹ bá tó gbà physically ló máa tó di paper lọ́wọ́ yín pé yes ẹ jẹ́ kí n lọ ná, but ọjọ́ tó ti kúrò nínú àpò yín ó ti wà ní báǹkì. So bóyá báǹkì shut down ni o, even báǹkì gan ẹ̀yin náà ẹ ti rí different case. So life is all about risk. Báǹkì gan wọ́n lè shut down kówó tẹ save síbẹ̀ kó tún lọ, ìyẹn ń kọ́ ṣe máa wá para yín ni. That is why tó yẹ jẹ́ pé tí ẹ̀mí bá ń bẹ ìrètí ó pọ̀ gan. You can do a lot. Don't be a slave to money. Never be a slave to money. Don't allow money to rule you. Rule money. That is it. And tó bá ti mọ principle yẹn, wallahi, you'll be controlling money the way you like. Why tí mò ń wá Bible verse yẹn? Ẹ jẹ́ kí n sáré play video yìí fún wa. Kí a gbọ́ nǹkan tí màmá wa yìí náà. Obìnrin ṣé mọ̀. IQ obìnrin ó high ju àwa ọkọ wọn lọ. IQ àwọn obìnrin ready. Obìnrin tó jẹ́ wípé ó máa lóyún sínú, ó máa gbé fún 9 months. Ẹ jẹ́ ká gbé wò. Obìnrin máa risk ẹ̀ láti gbé oyún sínú
fún good 9 months gbogbo pains tó wà ń bẹ̀ is part of risk. Ọjọ́ tí wọ́n bá wá fẹ́ lọ bímọ mo wà ń bẹ̀ nígbà tí ìyàwó mi ń bímọ, in fact bí ó ṣe ń rọbí ni mò ń yin màmá mi pé màmá mi ẹ káre, no wonder tí wọ́n fi ń kọrin fún ìyá ní wúrà iyebíye. Àwọn ìyá wa yìí ẹ kò gbẹ kó tó di pé kó má jẹ́ pé mò ń praise wọn jù kórí wọn má lọ wúlò ní àwùfàyà. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí, ká gbọ́ nǹkan tí woman yìí sọ nípa taking a step. Start before you are ready. Start before you are ready. Start before you are ready. You. So whenever opportunity arises, even though you don't know it's an opportunity, grasp it because it could yield dividends in future. Money loves bold people. It's true from my personal experience in life. Take risk. Sometimes you lose, you don't always win, but risk takers also become very successful in life. I was successful because I took a lot of risk. Problems do not kill you. If there is someone that has survived problems, you are seeing that person. When the stock market crashed, my husband and I thought we crashed along with it. But we survived, and here we are today. We never got back to what we were before the stock market crashed, but we survived. Problems will not kill you. Be loyal to your dreams, not other people's opinion. Everyone knows how I feel about public opinion. Just focus on what you want to do, focus on your ambition, on your dream, and let it come to pass. Let it come to pass. Other people's opinion are worth Does not matter. zilch in what you are trying to achieve. You want respect, respect yourself first. When you make, and this particularly applies to women who are wives, when you make yourself a doormat in a marriage, your husband has no alternative but to treat you as a doormat. You are there just for him to step on. Bring up yourself, have self-dignity and respect, and you will be equally respected. Don't just pray, work too. I hate Nigerians' attitude to prayers. I hate it. Not dislike, hate. You are preparing for an examination. Let's say biology. You don't read. You don't know about the central nervous system or the digestive system. You do prayer and fasting for 1 week. You don't open your biology textbook. You will fail. You are going for a USA visa interview. You don't get your bank statements. You don't get all the documents that you are supposed to take with you. You only go to church and ask prayer requests. You will not be granted a visa. Rest, but don't quit. Don't ever quit. Be consistent in whatever you are doing. You may not get immediate results. You may not get immediate success. But ultimately, if you persevere, you have to be persevere. Òun ni ẹ ti gbọ́ lẹ́nu màmá wa yẹn. Ẹ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ. Take that risk. Don't be afraid to take a risk. In my humble opinion, root cause number one is the mind. Don't be afraid to take when the white people, the colonizers came to Africa, they did not call themselves white. Yeah. So don't be afraid to take a risk. Mo ń sọ̀rọ̀ nípa remote get Bible verse yẹn. Mo ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n take a risk nínú Bible. Gbogbo wa náà la mọ̀ pé even ní odù Ifá, even ní orí Quran, àwọn tó bá mọ̀ nípa Quran, wọ́n máa rí àwọn òjíṣẹ́ Olúwa tí wọ́n take some certain risk nínú ayé wọn tí everything tí religion fi dúró. Àwọn tí wọ́n take risk tí ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá tó fi dúró. Àwọn tí wọ́n take risk tí Christianity tó fi dúró. But ẹ má jẹ́ ká wá gba àwọn ẹ̀sìn àjòjì yẹn ká gbà sí òdì. Ìlú Ẹ̀gbá máa bí títí bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù.
ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. alhaji sabur adébẹ́jọ aláwìyí ọmọ bàbá tíṣà lábẹ́kúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹrin ọdún 2025. ọjọ́ sátidé àbámẹ́ta ní o Saturday 19th April of 2025. níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo èèyàn olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. ra àǹkárá kan tún gbẹ̀bùn. àǹkárá ọ̀pá mẹ́fà 6,000 naira, ọ̀pá mẹ́rin 4,000 naira. ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní kípẹ́ ìdí òrì iléeṣẹ́ àwọn Abẹ́òkúta. ayẹyẹ ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. níbi tá a ti jẹ tá a yòó tá a mu tá a tún dì lọ́lẹ̀. April 19 ní o April 19 2025. ní bàbá gbàgede ìmọ̀ òṣìlé. wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà. ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 081 30 67 2361 081 30 67 23 61. bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.